Jehovah Jésù Kristi Michael mímọ́ Ọlọ́run wa a tún ti dé nítorí tó o wá fẹ́ kọ́ láti ọ̀dọ̀ rẹ̀ ká lè gba ìmí ìmòye fún ìrìn àjò oṣù titun yìí àní oṣù April a bẹ̀ ọ́ wá ràn wá lọ́wọ́ fi ọ̀rẹ́ ránṣẹ́ sí wa fi ẹ̀mí ìmòye fún wa fún ọkàn wa fi ẹ̀mí ìgbàgbọ́ sọ́kàn wa pẹ̀lú fi ẹ̀mí tó yẹ láti bá ọ̀rìn fi jogún fún wa ní ìrìn àjò oṣù ìgbàlà jẹ́ ká dẹni ìgbàlà ṣàánú fún wa ká lè máa yọ orúkọ rẹ̀ ní orúkọ Jésù Kristi lọ́wọ́ àmín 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 lórúkọ Jésù. A kí yín káàbọ̀ sí orí Salvation Course Outreach níbi tí a ti ń yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò nípa ohun tó ń kọ́ wa nínú ìjọ mímọ́. A dẹ̀ ń lo ìwé ìjọ mímọ́ yìí tí kò pé méjì fún ẹ̀kọ́ bí wọ́n ṣe fi fún wa láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ìjọ mímọ́. Oṣù April gẹ́gẹ́ bí ìjọ mímọ́ ó bẹ̀rẹ̀ ní àárọ̀ Friday 4th. Ẹ̀sìn tí à ń ṣe ta fi ń wọnú ẹ̀ ní ẹ̀sìn àìsùn parí oṣù. Èyìnbó àìsùn parí oṣù ni ó wà ní Constitution Celestial of Christ monthly watch night service. Ẹ̀sìn tí à ń ṣe ní àìsùn tí à ń ṣe ní gbogbo oṣù láti wọnú oṣù titun. So ìyẹn túmọ̀ sí pé ẹ̀sìn yẹn ló parí oṣù ló lè ṣílẹ̀kùn oṣù titun. Now ẹ̀kọ́ tí Ọlọ́run fi ránṣẹ́ sí wa nínú oṣù yìí the month of April usually from time immemorial as far as I know oṣù April ni a máa ń sábà ṣe Easter. Oṣù ìgbàlà ni oṣù iṣẹ́ ìgbàlà tí Ọlọ́run rán Jésù wá ṣe fún wa. Oṣù ìfẹ́ Ọlọ́run ni oṣù ìrúbọ Ọlọ́run fún ayé ni ìrúbọ ẹ̀jẹ̀ Jésù fún ayé. Oṣù ìdápadàbọ̀sípò fún ìran ènìyàn tá ti sọ ṣe lẹ́ni ìtanù. Oṣù ìlàjà láàrin Ọlọ́run àti ìran ènìyàn ni. So and it's in that mood and atmosphere and context náà ni oṣù ní ẹ̀kọ́ oṣù ìṣètò àwa which is taken from the book of Leviticus chapter 19 from verse 5 to 10. Leviticus 19, 5 to 10. Just 6 verses, yes? And if you offer a sacrifice of peace, yes, offerings unto the Lord. If you offer a sacrifice of peace. Now, mo sọ̀rọ̀ nípa ìrúbọ sacrifice. Ẹ̀kọ́ yìí ń sọ nítorí tí wọ́n ti ń ṣe ìrúbọ onírúurú tẹ́lẹ̀ ní ìran àwọn Júù. Ó wá ń sọ nípa ìlànà bọ́n ṣe máa ṣe ìrúbọ àlàáfíà. Now, tá bá mú yẹn wọnú nǹkan tí oṣù yìí dúró fún, ohun tó ń sọ ni pé oṣù ìrúbọ àlàáfíà Ọlọ́run pẹ̀lú ènìyàn àbí oṣù ìrúbọ àlàáfíà ìlàjà pẹ̀lú ènìyàn. The month of sacrifice of God with man. The month of sacrifice of peace of God with man. Ọlọ́run mú àlàáfíà wá láti làjà pẹ̀lú ènìyàn. That's the essence. So ó wá ní bó ṣe ní ìrúbọ tó ń ṣe nígbà yẹn ìrúbọ àlàáfíà ẹni tó lóko tó mú nǹkan alátọ̀kọ̀ ẹ̀ tó fẹ́ fi fún Ọlọ́run ní ìkórè ló ń sọ̀rọ̀. Yes, ẹ kàwé. Ye shall offer it at your own way. Ye shall offer it at your own way. It shall be eaten the same day ye offer it. Ó wá fún wa ní ìlànà bí a ti máa ṣe ìrúbọ àlàáfíà yẹn. It gives us an ordinance. Ordinances are referring to how the sacrifice should be made. One ni wípé, yes. It shall be eaten the same day ye offer it. The same day ìjọ tí ẹ rúbọ yẹn, ìjọ tí ẹ mú àjàrà yẹn tẹ rúbọ yẹn, ìjọ yẹn lẹ máa jẹ. You sacrifice that day and you eat it that day, yes. And on the morrow. And on the morrow, that means that day and the second day. Yes, that's number one, yes. And if aught remain unto the third day. Now, if you sacrifice today, eat today. Tomorrow, you are not doing another sacrifice, but you can eat that which is left out today, tomorrow. You can eat it the next day. That's the first order. The second order is that when it gets beyond what you have brought for the peace offering, peace sacrifice, it extends beyond the second day, running to the third day. Oh, gbọ́dọ̀ jẹ́, it shall be an abomination. Ohun kejì, yes. It shall be burnt in the fire. A gbọ́dọ̀ sun tó bá ti ṣẹ́kù jọ́ kẹta, a gbọ́dọ̀ sun ní iná.
a ò gbúdọ̀ tún jẹ ẹ́ mọ́ bó ti wù kó da tó, bó ti wù kó pọ̀ tó, bó ti wù kó rẹwà tó. They must be burnt, yes. And if it be eaten at all on the Tí third èèyàn bá day, wá jẹ ẹ́, it is abominable. ó ti di ohun ìkọ̀sílẹ̀, ó ti di ohun ìríra níwájú Olúwa. Ìyẹn mean pé jíjẹ yẹn kò ní ìtẹ́wọ́gbà mọ́. It shall not be accepted. It shall not be accepted. Kò ní ìtẹ́wọ́gbà mọ́. Ohun kejì nìyẹn. Àkọ́kọ́ ni pé pa á lónìí, bóyá ẹran pa á lónìí, bó jẹ́ nǹkan oko, ṣe é lónìí, ṣètò ẹ̀ lénìí, ẹ jẹ lénìí, ó dọ̀la, ẹ jẹ lọ́la. Ìkejì ni pé tó bá ti lé ní ọ̀la, ohun tẹ́ máa ṣe nípa ẹ̀ ni pé ẹ máa sún níná. Ìbá jẹ́ tán màálù ló kù àbí tán lẹ́yìn jẹ́ ń bẹ ìkù gbogbo tó kù, ẹ sún níná. Kò ṣeé jẹ níjọ́ kẹta. Bí ẹ bá ti jẹ níjọ́ kẹta, èèwọ̀ lẹ jẹ, ohun ìríra lẹ jẹ, kò ní jẹ́ ìtẹ́wọ́gbà mọ́. A ò ní kà á mọ́ fún yín pé ẹ̀ ń ṣiṣẹ́ òdodo ìlànà Ọlọ́run. Yes. Therefore, Yes. everyone that eateth it shall bear his iniquities. Ẹni tó bá jẹ, you see, that's why people who detest to hear about ordinances, they don't understand what it is. Ordinances like this. This is an ordinance now. 1, 2 things. Even card. The third one is still coming. The 3 things about in this lesson are about ordinances. The basic thing, which is a command, mo ń try àti ṣàlàyé commandments, ordinances, and law. There is no law as regarding this now. We have commandment. The commandment is àṣẹ Ọlọ́run yẹn ni pé ẹ gbọ́dọ̀ mú ẹbọ àlàáfíà wá at your will. Tẹ́ bá ti ṣe ẹbọ àlàáfíà yẹn lónìí, ẹ gbọ́dọ̀ jẹ lónìí, ẹ gbọ́dọ̀ jẹ lọ́la. Lẹ́yìn ọ̀la ẹ lè jẹ mọ́. Ìyẹn ni fún wa ní ìlànà. That is, there is a way by which you do it. Abraham was asked to sacrifice unto God. He asked for a sign, and God said he should sacrifice. After having prepared the sacrifice, the Bible reports that each of the beds were opened up, split into 2. Wọ́n tẹ̀ sílẹ̀. That means God gave him an ordinance to do that. Ọlọ́run fún ní, otherwise ó kọ̀ lè gé lọ́rùn kó gbé síbẹ̀. Bíbélì sọ fún wa pé ó là á sí méjì, ó pín sí méjì, ó gbé sílẹ̀ nínú òun iwájú Olúwa. Ìgbà tí ẹyẹ wá jẹ ló lé wọn, nítorí pé ó ti ṣe ìlànà, kò mọ ìlànà yẹn délẹ̀. So tí a bá ti ṣe ìlànà, tá bá tẹ̀lé ìlànà, tá bá sọ pé kò sí ìlànà níbi kankan, ìyẹn a ti kọ́kọ́ ṣìṣe. Ọlọ́run jẹ́ ká ṣìṣe. If we say there is no ordinance as regards what God, every commandment of God, that's a pure lie. The instruction is do or don't do. That's the command. That's the commandment. That's the instruction. But further instruction telling us as how to do it, that is ordinance. Ibẹ̀ ni ìlànà ti wọlé. Bí èèyàn bá dẹ̀ ti ṣe ìlànà tó bá correct, Ọlọ́run á pàṣẹ ó correct. Tó bá tún ṣe nǹkan tó wrong níbẹ̀, á cancel ẹ̀ kó wrong. Àwọn ọmọ Israel, àwọn àkọ́kọ́ nínú tó kọ́kọ́ ṣe ìrúbọ sí Ọlọ́run. Mósè prepare Aaron àti àwọn ọmọ Aaron méjì, Abihu àti Nadab, wọ́n mú ẹbọ wá. Leviticus chapter 10. Nígbà tó mú ẹbọ wá, ó di ọ̀ràn nítorí pé nígbà tí tùràrí tó kúná, tí náà kúnnù tùràrí, wọ́n mú inú àjèjì, wọ́n fi dáná tùràrí padà. They were expected to take fire from the altar. The same way Celestial Christ gave us. The light, the lantern burns 247, 24 hours. And it's what services the altar, the candlestand. If you want to, the service is to be conducted, you take light from the lantern, you put it in the middle of the altar, and it remains. When you want to do a something there, you remove it, and from that you light the 7. Now, if somebody now says, kò ṣe kíní, ó ṣàṣàná, ó wá tàn directly láti ọwọ́ tó ṣàṣàná, ó ti ṣe ohun tó lòdì nítorí pé ó ti bà ìlànà jẹ́. Ìlànà is the order by which you do things before God. Now, Olúwa wí pé níjọ́ kẹta ẹ má jẹ o, ẹ sún. Ó wá sọ wípé, that's why we are now in that scripture. Ó sọ wípé bí ẹnikẹ́ni bá jẹ, yes. Therefore, yes. Everyone that eateth it shall bear his iniquity. Ṣàbí ìyẹn mi pé iniquity ti wà ń bẹ̀.
àìṣedéédé ti wà ń bẹ̀. Ṣíṣe déédé ni pé ó ti jẹ, ilẹ̀ ti mọ́, ìjọ́ kẹta ti dé báyìí, lọ sùn. Tó bá wá jẹ́, ó ti ṣe àìṣedéédé. Ṣíṣe déédé ni pé má fọwọ́ kàn mọ́, sùn, má jẹ mọ́. Àìṣedéédé ni. Ó ní ẹni yẹn tó bá gbé ẹrù àìṣedéédé ẹ̀, ìyẹn túmọ̀ sí pé kò ní wà láìlẹ́bi. Àbí? Ó mean pé kò ní wà láìlẹ́bi, ó máa jẹ̀bi. Ṣùgbọ́n kó kọ́kọ́ ṣe ẹbọ àlàáfíà yẹn, ó pass. Ó wá ṣe nǹkan tó lòdì ní as you do it, wrong. Abraham asked for a sign. God said, sacrifice unto me. Ó pass. Bóyá òun ló sọ fún pé kó là sí méjì. The Bible don't tell us, but ó là sí méjì, Ọlọ́run ò dá lẹ́bi. It means ó right, ó ṣì ń pass. Ó wá lé wọn, ó wrong. So ẹ̀bi àìṣedéédé ẹ̀ ni wípé, fine, yes, ẹ̀bi, the chastening or the reward of doing that thing wrong, the wrong way, was that God pronounced on him that his children will go slavery. And it says, indeed, his children went in slavery. So, bí a bá ti ṣe nǹkan tá a ṣe ní àìṣedéédé, bí a bá ti ṣe nǹkan tá a ṣe àti ní ẹ̀bi wà nínú kí èèyàn ṣe nǹkan ṣe níwájú Ọlọ́run. Èèyàn kì í ṣe nǹkan ṣe. Àwọn tó kọ́ wa sọ fún wa bẹ́ẹ̀ pé wọ́n ṣe nǹkan ṣe níwájú Ọlọ́run. Wọ́n ṣe nǹkan ṣe. Yes. So that's the third one, that it should not be left. The third, anybody that leaves that has done something abominable. Yes. Because he has profaned the hallowed things of the Lord. Because ó ti bá nǹkan ọ̀wọ̀ Ọlọ́run, nǹkan ọ̀wọ̀, nǹkan tá a yà sọ́tọ̀ fún Ọlọ́run bí ìlànà, ó ti bàjẹ́. Yes. And that soul shall be cut off among his people. That soul shall be cut off among his people. Ọlọ́run máa cast it out. Yes. And when you reap the harvest of your land, thou shalt not solely reap the corners of thy field. Ohun kẹta, nígbà tó bá mú ohun oko ẹ̀ jáde lóko ẹ̀, má palẹ̀ mọ́ ẹ̀ tán. Don't clear it off. Do not clear it off. Don't rake everything off. Don't wipe the whole thing that you have on the farm. Don't do it. Yes. Neither shalt thou gather the gleaning of thy harvest. And thou shalt not glean thy vineyard. Neither shalt thou gather every grape of thy vineyard. Má palẹ̀ mọ́ gbogbo ọjà tó wà nínú grape tó wà nínú ọgbà ẹ̀. Má palẹ̀ mọ́ gbogbo ọsàn tó wà nínú ọgbà ẹ̀. Fi àwọn kan sílẹ̀ fún àwọn àlejò láti jẹ. Yes. Thou shalt leave them for the poor and stranger. Fún àwọn aláìní àti àwọn àlejò tó máa ń kọjá lọ kán lè jẹ. Now, those are the three things. Number one, what he gave us, ó fẹ́ ṣe ìrúbọ àlàáfíà. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe ìrúbọ àlàáfíà. Ohun àkọ́kọ́ ni pé ọjẹ́ níjọ́ yẹn, ẹ jẹ níjọ́ kejì. Ohun àkọ́kọ́ nìyẹn. Kejì ni pé tó bá di ọjọ́ kẹta, ẹ má fọwọ́ kàn. Tẹ́ bá fọwọ́ kàn láti jẹ, ẹ ti ṣe àìṣedéédé tó béèrè fún wàrántì fún ìpàṣán láti ọ̀dọ̀ Ọlọ́run. Níjọ́ kẹta, ẹ sun níná. Ohun kẹta ni pé oko tẹ́ ti mú nǹkan jáde, ẹ má kó nǹkan bẹ̀ tán nítorí pé ẹ ti ṣe harvest, ẹ ti kórè. Ẹ má nítorí pé ẹ fẹ́ kórè, ẹ má kó gbogbo nǹkan tó wà níbẹ̀, ẹ fa àwọn kan sílẹ̀ fún àwọn aláìní tó máa ń kọjá àbí àwọn tí wọn ò lóko. Àwọn kan wà tó jẹ́ pé ìdààmú lè bá wọn tàbí ibi kan wà lórí wọn nígbà yẹn tí wọn ò lè dáko, àbí wọ́n dáko tí wọn ò jèrè. Àwọn lè jẹ nínú ẹ̀. Àwọn àlejò tó ń kọjá lọ, wọ́n lè jẹ nínú ẹ̀ nígbà tí ẹ bá fi sílẹ̀. Yes. I am the Lord your God. Èmi ni Ọlọ́run yín. Ye shall not steal. Hallelujah. Now, that is verse kí nìyẹn? 10. Verse 10. Yes, that's the end of that verse. Now, what is God saying? The month in which God sacrificed his son. He sacrificed his son to us because of his love to us. This was the order that God gave them to offer peace offering, to offer peace sacrifice. Now, what God gave them that time was peace sacrifice. What God gave us through the crucifixion, death of Christ Jesus is not only peace, but peace and reconciliation. So àlàáfíà tí Ọlọ́run fẹ́ fún wa, tó fi fún wa ní Jésù, tí a ń ṣe ìrántí ẹ̀ ní oṣù yìí, tí ìrántí ikú tó kú fún wa àti iṣẹ́ ìgbàlà tó ṣe fún wa, tá a ṣe ìrántí oṣù yìí, nǹkan tó bí fún wa ni wípé
ó bí ìdápadàbọ̀sípò àtúnṣe nínú ìrìn àjò àwa àti Ọlọ́run ó mú wá. So it is a month of the sacrifice of God and reconciliation with man. Bible àlàáfíà. Now, àwọn nǹkan tó sọ fún wa yẹn ó ní ìtumọ̀. Àkọ́kọ́ tó ní pé ká jẹ lọ́jọ́ yẹn, ká jẹ níjọ́ kejì, ìjọ́ kẹta ká má jẹ. Ó ń sọ nípa ẹbọ Jésù. Jésù kú, ó jíǹde ní ọjọ́ kẹta. By normal calendar, ọjọ́ mẹ́ta kọ́ ló jíǹde. He died Friday. He resurrected Sunday morning. Friday stroke Saturday 1 day. Saturday stroke Sunday 2 days. Ṣùgbọ́n jókà ni. Èṣù lè fẹ́ dúró síbẹ̀ lọ́lọ́run wá ṣe pé níjọ́ Friday nìkan máa ṣẹjọ́ méjì fún yín. Òkùnkùn bolẹ̀. Lọ́sàn-án gangan ní 3 o'clock lòkùnkùn bolẹ̀. Ìgbà tó di 6 ìmọ́lẹ̀ jáde. Ìgbà tí ìmọ́lẹ̀ jáde ọjọ́ kan ti kọjá. Ó ti mọ́ ọjọ́ kejì. Láti hour yẹn 6 o'clock títí di Saturday ó ti dọjọ́ méjì. Saturday sílẹ̀ mọ́ Monday, Sunday ó di ọjọ́ kẹta. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. That's a marvelous God. Jókà ni pé èṣù lè calculate kó fẹ́ ṣe kíní kan. Ó yà ṣẹjọ́ méjì lọ́jọ́ kan. Because ilẹ̀ ń ṣú ilẹ̀ ń mọ́ ní ọjọ́. Bíbélì sọ fún wa Genesis chapter 1 pé àti òru àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kìíní. So tí ilẹ̀ bá ti ṣú, ilẹ̀ bá ti mọ ọjọ́ kan ti gbé. In 2 days he gave us 3 days. Láti mú ọ̀rọ̀ iṣẹ́ pé ẹbọ àlàáfíà mi á la ibẹ̀ kọjá. Ẹnikẹ́ni ò ní fọwọ́ kàn. Tó bá di ọjọ́ kẹta ara yẹn máa bàjẹ́. Kò dẹ̀ gbúdọ̀ rí ìdìbàjẹ́. Onísáàmù sọ bẹ́ẹ̀, sọ pé òun kì yóò sì fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú. Jesus went into the tomb, was buried, but God did not leave him there. God brought him out. And before he would bring him out, ṣe àwọn kọ́pà Jésù jí Lázárù dìde. Wọ́n sọ pé Lázárù ti rùn. Àwọn ìbátan ẹ̀gan Màtá àti Màríà ti sọ pé ó ti rùn nísinsìnyí, ká ló ti dé ni kò ní ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ti rùn nísinsìnyí, wọn ò tún ronú pé a mọ̀ pé wọ́n ní àjíǹde àti ìyè, ṣùgbọ́n bóyá o lè jí Lázárù dìde, wọn ò ronú lọ síbẹ̀. So Lázárù ti rùn kí Jésù tó dìde. Jésù ò rùn ká tó dìde. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Jésù lókè ọ̀run. Iṣẹ́ ìyanu wà lọ́wọ́ Ọlọ́run. Ìyanu ni. Ó kún fún ìyanu. So ó ṣe ìyẹn níbi jókà. Tí èṣù bá tẹ̀ fẹ́ dúró pé ní kinní kan ní ọjọ́ kẹta kò ní ṣe kinní rọ̀. Ọlọ́run ti dọ́gbọ́n. Ó ti fún wa ní 3 láàrin 2. Ìyẹn bẹ́ẹ̀. Ó sọ nípa ti field pé ká má clear up field. Jésù sọ fún wa ní John chapter 4 verse 22 pé ti Jew ni ìgbàlà. Salvation belongs to the Jews. Ìgbàlà tó ń bọ̀ fún ayé ọ̀rọ̀ Jew ló ní. So a fẹ́ fún àwọn tó kù ni. So ó ní ẹ fi àwọn tó kù sílẹ̀ kí ẹ mú ìtẹ́fẹ́ jẹ, ìtẹ́fẹ́ lò àti gbogbo harvest, even harvest of ingathering, gather everything in, but leave some for those who are poor and for those who are strangers. Nínú ọ̀rọ̀ yẹn, ìyẹn fún wa ní oore ọ̀fẹ́ àwa ẹni ìtanù tẹ́lẹ̀. We are strangers. Isaiah ríran kìíní yẹn. Isaiah dẹ̀ sọ Isaiah chapter 44 níbi ẹsẹ̀ 4 or 5, 4 and 5. Ẹ bá mi wò láti 4. Isaiah 44. Torí pé nígbà tí Jésù bá dé, tá bá ṣe ìgbàlà yìí tán, àwọn tó ní Jésù, àwọn Júù á máa dùn pé àwa la ní. Nígbà yẹn pàápàá, a sì ní Israel divided into 2, Judah and Israel. The capital of Judah, Jerusalem. The capital of Israel, Samaria. So àwọn kan máa dùn pé àwa la ní. Yes. And they shall spring up. As among the grass. As billows by the water courses. One shall say. Ìkan á wí pé àwọn tó máa sún jáde lẹ́yìn ìgbà tí Jésù kú tó jíǹde, tí ó mú ìgbàlà, tí wọ́n kúrò yìn ìgbàlà lọ káàkiri, tí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ táwọn èèyàn gbàgbọ́. Àwọn kan máa sún jáde. Ìyẹn ló yẹ láti 44, láti verse 4. Àwọn kan máa Isaiah chapter 44 verse 4 and verse 5. Àwọn kan máa sún jáde. Àwọn tó sún jáde yẹn ló máa fa àríyànjiyàn, ló máa fa akitiyan. Yes, wípé I am the Lord. Àwọn kan máa wí pé àwa tiwa ni. And another shall call himself. Àwọn kan tún máa pera wọn ní pé by the name of Jacob. Pé Jacob ni àwa la ní. And another Now, shall what is that saying? Àwọn Judah níbi tí a ti gbé Jésù, from the tribe of Judah, and Judah as a nation against Israel. Judah wọ́n pé àwa gangan la ní.
àwọn ọmọ Israel sọ pé gbogbo Israel àwa la ní, Israel gbogbo àwa la ní, but àwọn kan claim lọ́n lè claim pé àwọn làwọn ní gangan. Àwọn tó kù yes, àwọn míì tún máa Another should subscribe àwọn míì tún máa tún subscribe. with his hand Ọwọ́ mi rèé, Olúwa unto the Lord. Olúwa gbà mí là, Olúwa gbà mí là. Tá bá ṣe sọ̀jí wa ń lọ gbèrò. Àrí àwọn olùkọ́ pé máa bèrè tí Olúwa tó bá lè ṣe fún mi máa máa sìn ẹ́. Tó bá ó ń subscribe ó ń nawọ́. Kà mí yẹ, Olúwa kà mí yẹ. So ìgbàlà yìí fún gbogbo ènìyàn ni. Ohun kan ńlá ni Jésù ṣe. Nǹkan ńlá ni Ọlọ́run ṣe tó fi nítorí nípa ìfẹ́ tó fi Jésù fún wa. Wípé ẹ gbà á, tẹ́ bá ti gbà á, ìyè lẹ́gbà, tẹ́ bá ti gbà á, àlàáfíà lẹ́gbà. Àwọn ẹ̀yà Júdà sọ pé àwọn làwọn ní. La ṣe kọ wípé àbí Jésù láti ẹ̀yà Júdà. Àwọn kan sọ pé Israẹli gbogbo alájọ ní. Àwa kan kèfèrí á sọ pé Olúwa gbà wá là. Ṣé bó ti mú ọ̀rọ̀ fẹ́ gbàlà fún wa, a dẹ̀ ti gbà ṣé wá lẹ́ni ìgbàlà. Ìdí nìyẹn àdúrà wa ní gbogbo oṣù yìí. Pàápàá ní ọ̀sẹ̀ ìjìyà. Kò ṣe pé Olúwa jẹ́ ká ra mọ́tò. Kì í ṣe Olúwa jẹ́ ká kọ́lé. Kì í ṣe Olúwa mo fẹ́ bímọ. Àdúrà wa ni pé Olúwa gbà mí là. Ìgbàlà tí mo gbà yìí tí o ti fún mi yìí má jẹ́ kó bọ́ sọnù lọ́wọ́ mi. Ìgbàlà tó ti fi fún mi yìí ó wá nítorí àwọn aláìlera. Ó wá nítorí ìgbà tó ń sọ̀rọ̀ nínú John chapter 9 yẹn, àwọn sọ pé àwa mọ̀ pé ọkùnrin tí Jésù wòsàn ni pé àwọn mọ̀ pé Olúwa kì í gbọ́ tẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n bí ẹnìkan bá ń ṣe olùsìn sí Ọlọ́run tó sì ń ṣe ìfẹ́ rẹ̀, òun ní máa ń gbọ́ tirẹ̀. Wọ́n wá pé ṣé ìwọ ló fẹ́ máa kọ́ wa ní òfin ni? Jésù sọ pé tẹ́ bá mọ̀ pé ẹ ti ríran, ẹ ti gbàlà, kò sí fún yín. Ṣùgbọ́n ẹni tí kò afọ́jú àbí aláìlera la fi fún. Ṣùgbọ́n táyà sọ pé ẹ̀yin wòsàn, ẹ̀yin ríran, ẹ̀yin ṣe kíní kan, kò sí fún yín. Ẹ̀yin lè fúnra yín lẹ yọra yín bẹ́ẹ̀. So some people will be subscribing to it. Some people will claim pé àwọn làwọn ní. Some people are saying kàwá yẹ. So kàwá yẹ làwá wà. Olúwa ó ti mú ìgbàlà wá sí Áfíríkà. Ó ti rán ọ̀ṣọ́fà sáwà níjọ mímọ́. A ti gba ọ̀ṣọ́fà gbọ́, a dẹ̀ rí iṣẹ́ tí ìrẹ́ Jésù ṣe nínú ọ̀ṣọ́fà. Lẹ́yìn tó ọ̀ṣọ́fà tún lọ tún tẹ̀síwájú iṣẹ́ nínú ìjọ mímọ́ tí a gbàgbọ́ ta dì mú tó jẹ́ ẹ̀rí tó tún lórú àwa yìí pàápàá fún àwọn èèyàn kí a lè mọ̀ wípé nítòótọ́ ìrẹ́ Ọlọ́run kan ṣoṣo tí kò gbọ́ méjì wà láàyè. Má jẹ́ kó lọ lásán pé o kàn lò wá. Má ṣe wá ní ohun èlò pàtì. Má ṣe wá ní ohun èlò fún ayé yìí nìkan. Ó dẹ̀ ti ṣèlérí fún wa pé bí a bá fi aya sílẹ̀, tá bá fi ọmọ sílẹ̀, tá bá fi òbí sílẹ̀, tá bá fi ohunkóhun sílẹ̀ nítorí ẹ̀, a ó jèrè ẹ̀ láyé, ìyà tún jẹ́ double níjọba ẹ̀. Olúwa ní ìjọba yẹn má ṣe wá lẹ́ni tánú. That's the purpose of our prayer for the last 7 days, the Passion Week. So nǹkan tí oore-ọ̀fẹ́ tí Jésù mú wá fún wa, àti ẹ̀kọ́ pé ẹ mọ̀ Jésù ń tà àti fún wa ní oore-ọ̀fẹ́ kan wípé ẹ wo bàbá ó fẹ́ràn ayé, ó fún yín lémi. Èmi náà fẹ́ràn yín, mo fi ẹ̀mí mi lélẹ̀. Ẹ̀yin náà ẹ wá síbi ìgbàlà yìí, ẹ wá síbi orísun yìí nítorí pé a ti pèsè mi sílẹ̀ fún ẹbọ fún gbogbo yín. So àwọn connotations wà nínú ẹ̀. Connotation tó wà nínú ẹ̀, mo sọ pé Israel máa gbà tí ìgbàlà yẹn dé fún gbogbo ayé, Israel sì máa jẹ́ wọn lọ́run. Ní Jésù sọ pé ní John 24:22 pé ti Júù ni ìgbàlà. Àwọn àlejò Jésù sọ ní John 10:16 pé òun sì ní àwọn àgùntàn kan tí kìí ṣe ti agbo yìí. Ó sọ nípa àwa stranger yẹn. Káísà tó ẹ̀ṣẹ̀ wá sọ ní Isaiah 44:5. So àwọn ìdí ohun àrímúdání àrígbámú wà fún wa wípé Ọlọ́run fẹ́ wa, ó fi Jésù fún wa. Jésù dúró fún Ọlọ́run fún wa ní Jésù bí ẹbọ àlàáfíà, ẹbọ ìdápadàbọ̀ sípò, ìlàjà, reconciliation between humanity and God Almighty. Kí gbogbo wa ká lè wá sínú ìrònú padà. Lórúkọ Jésù, ìgbàlà yìí fún èmi kò ní jẹ́ lásán, kò dẹ̀ ní sọnù. Oore-ọ̀fẹ́ yẹn á máa pọ̀ sí lórí wa. Ẹni tó kà wá yẹ bí ẹni ìgbàlà lénìí lọ́la kò ní ta wá nù. Mo fẹ́ tún take another clue from that John chapter 9. Jésù kọ́kọ́ ṣe ìwòsàn, ìmúláradá fún ojú afọ́jú. Nígbà tí wọ́n tún lé ọkùnrin yẹn jáde, Jésù tún lọ bá ọkùnrin yẹn, ó sọ fún ọkùnrin yẹn pé ṣó gbàgbọ́ wípé olùgbàlà wà? Ṣé o gba Kristi gbọ́? Ó ní tóun bá rí òun máa gbàgbọ́, ní òun lẹni tóun wá jẹ́ olóhùn gbàgbọ́. Ìyẹn ní pé Jésù ṣe ìmúláradá fún, ó fún ní ìgbàlà. Èyí tó fífà náà ìgbàlà tó fífà má jẹ́ kó bọ́ sọnù lọ́wọ́.
ká lè máa yin orúkọ rẹ̀, kí ìfẹ́ rẹ̀ kó rinlẹ̀ lọ́kàn wa, ká lè mú ìfẹ́ rẹ̀ ṣẹ títí dópin, ká wá ní ìjọba rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Thank you.